Happy birthday to the most beautiful, charming, and elegant wife and a gorgeous mother, Mrs. Gladys Adekunle. You shine bright like a diamond, always beautiful to behold, always beautiful in the eyes of the beholder. Aya Dr. Adekunle. From the family of Mr. and Mrs. Onyuwola, you are precious and you deserve to be celebrated, especially today, which is your special day. You are a rare gem, beautiful in and out, full of grace. Happy birthday, Mrs. Gladys Adekunle. Nítorí Gladys Adekunle. Weko wuye ogene. Yeah, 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 weko wuye. Yeah, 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 weko wuye ogene. Yeah. Mole bari pe go lo pe ro. Ọmọ tẹwa re nto yo bio ilele awe. Gladys Adekunle mo ní ṣe bí wọ́n ni mo ń ké sí. Mo láyà Akin Adekunle mo ní ó máa gbóhùn ẹnu. Mo láwọn ẹbí ire lónìí kí ó, àwọn ẹbí àtàtà, wọ́n ní iṣẹ́ ọ̀pẹ́lẹ̀ o. Ọmọ yìí jẹ́ ọ̀gá òun náà wà gbóhùn ẹnu. Adálẹ́wà bí àṣẹṣẹ yọjọ́, eyín fún jòwó, eyín mẹ́nu kú, Ìbàdàn àárọ̀. Lọ́jọ́ ìbí ẹ, congratulations, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ. Òní lọ́jọ́ ìbí ẹ, congratulations, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday. Ilé Dr. Akin Adekunle, ọmọ Ondo, mo ní ṣẹ̀bẹ̀ ìlọ́mọ rẹ̀ ń jẹjọ́ ògùn ní gbé. Mo lè jí ní gbé nìyí ẹ̀ ò ṣe bínú sí ẹ̀ ò ṣe bàjá. Bàbá mi mo kí yín, mo lágbàlá o, bàbá yín ni mo wà. Mo lè máa gbóhùn ẹnu mi. Mo ní ṣẹ̀bẹ̀ ìlọ́mọdé ọkọ lójú agbára ìran ni kò mọ̀ sí Ondo jájájájá. Bẹ́bá lẹ́yìn ò jájá wọn mo ní ṣe bọ́ jájá làwọn ò pè yín o. Mo ní Ondo jájájájá. Mo ní Ondo tí ń jájá tí ó sì gbọ́dọ̀ jẹwé ìran wọn ó sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò ibẹ̀. Mo lára ìlágbẹ̀ẹ́dẹ ọmọbìnrin tún ìran ọmọkùnrin ní alágbẹ̀dẹ ìjáwọ́ gbowó mo yá ní kí n dálẹ̀ kí mọ́ ẹ lọ. Mo lọ́mọ ọwọ́ ìjọ alágbẹ̀dẹ ò bá lọ́wọ́ mo ń tọ́lọ́kọ́tà ládàá ní ọmọ olúọ̀nà oko. Èyí ni pé ní tí ọgán wọn apálá ìlágbẹ̀ẹ́dẹ orin mọ́. Mo ní bẹ́ẹ̀ ni kò sónílé wọn ò lè rọ kókó sónílé wọn ò lè rọ ni. Mo ní ṣe báyìí náà lọ́mọ gbàgé ilé aṣọ ọmọ gbà fi ìlàṣà. Mo ní wá gbóhùn ẹnu mi mo lẹ́wà ni oníṣà mọ́lámọ́lá lágbọ́dọ̀ wọn wá. Mo ní rere lójú owó rí. Gladys Adekunle mo ní rere lójú owó rere ló mọ rí lágbọ́dọ̀ wọn wá. Adára lẹ́wà láì fi ti ìpara ṣe. Mo lẹ́wà yín tó ń tàn yóò tó ń tàn yóò tó ń tàn yóò bí ìlẹ̀lẹ̀ àwẹ̀. Mo ní lágbọ́dọ̀ ọmọ ọba òkè lọ́wọ́ àfúnni gbé. Mo lókè òkè lẹ́mọ̀ wa lágbára ṣe dùnmọ̀rẹ́. Mo láwọn ẹbí àtà lónìí kí yín mi
Mrs. Oyinwola. Wọ́n ní kí n wí pé gbogbo ọdún kan ní lágbọ́ ṣe dùn mọ́ rẹ̀. Happy birthday to you. Orúkọ yín fọlá, orúkọ yín fi kẹ́ nítorí ẹ fún gbogbo iṣẹ́ wa. Ìrere nílé yín, ìrere lọ́dẹ̀dẹ̀ yín, ìre ní wíwá, ìre ní lílọ lágbọ́ lọ́ọ̀.